Ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án ọdún tuntun ti àwà nínú èyí, òun ni ó ń parí ọdún òrò ní ìlú Sakete ní ĩdẹ́gẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn obìnrin wọ́n jáde láti ṣe àjọyọ̀ ọdún tuntun òrò tó ń parí nílùú ĩdẹ́gẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun ìjó wọn díẹ̀. Bíkú lórí àgbéjà ó, bíkú lórí àgbéjà ẹ, bàbá ṣẹ́nu yàmù. Bàbá ṣẹ́nu yàmù yàmù, bíkú lórí ẹgbẹ́ Lẹ́yìn a wá súnmọ́ àjàmàrò àti igbákejì àjàmàrò ní ìlú ĩdẹ́gẹ̀. Ẹgbọ́n nǹkan tó ń wí fún wa. Àwọn àìmọ̀ ní láti kéré búrà yá ti ń kéré. Yàá sí ń tẹ̀lé ń bọ̀ ọ́tì wọ́n òun náà ni a ní láti kójọ ọ̀ní àpẹrí àgbè kó lẹ́dà húdù àtòbìnrin àtọkùnrin àtọmọdé àtàlágbà. Èmi ni ọ̀gá ìdàgbà òrò ìlú ĩdẹ́gẹ̀, mo sì jẹ́ president àwọn àjànà gbogbo abẹ́ àṣẹ Sakete jákèjádò fún arrangement márààrú àbí mẹ́fẹ̀fà. Oro líhun pàtàkì yọ jẹ́ ìṣẹ̀ǹbáyé àwọn ònìyàn dúdú pàtàkì ọwọ́ ìnàgó èyí a máa ń ṣe ọdún rẹ igbogbogbò. Oro ihun pàtàkì lọ jẹ́ fọ̀wọ̀ èyí gbogbo àgbáyé máa ń ṣe ọdọọdún. A dúpẹ́ fọlọ́run púpọ̀, a sì dúpẹ́ fáwọn ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa èyí ọdá ètùtù náà sílẹ̀ ìyẹ́wọ̀ tó rinu rẹ̀. Torí ètùtù náà ọjọ́ ètùtù kan pàtàkì kò yàtọ̀ sí ìwọ̀n ń ṣe ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí. Nítorí bàbá dé ṣọ́ọ̀ṣì àdúrà ni wọ́n ń ṣe bẹ sérí ìlú, wọ́n sì ń ṣàdúrà mọ́ṣáláṣí sérí gbogbo ìlú. Àwọn olóṣèṣe náà àdúrà làwọn náà sì ń ṣe sí gbogbo ìlú àtàwọn ọmọ ìlú ìyówọ̀ lé àti ìyówọ̀ dálẹ̀ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà àdúrà là ń ṣe fún wọn. Ọlọ́run sì ń ṣe, Ọlọ́run gba àdúrà náà wọlé àṣẹ. Èyí à ń pè é kinẹ̀ ìyá fún bẹ̀rẹ̀ ọdún. A bẹ̀rẹ̀ iná 21 août. Ìséde àkọ́kọ́ 22 août. A sì parí ọdún náà, ọ̀nà àṣẹta, àṣeje, ọ̀nà èyí ń jẹ́ méje oṣù kẹsàn-án lọ ṣe ẹ̀tàdógún ìyá fún parí ọdún òrò. Dọ́ǹkà a bẹ̀rẹ̀ ayọ̀, a sì parí ayọ̀, kò sí wàhálà kankan. Àgbọ́ wọn nani kan bí kan, wọ́n chánìyàn ọbẹ̀ bí kan, wọ́n gbànìyàn kan títí bí kan. Àgbọ́ yẹn títí a fún parí ọdún náà. A dúpẹ́ fọlọ́run. Ẹ jọ ń bẹ̀rẹ̀ àdúrà mi rí president wa Patrice Talon. Mo bẹ̀rẹ̀ àdúrà mi bẹ̀ pé eri rẹ̀ rùlú náà gbọ́ rùlú náà tọ́. Nítorí bó bá pe róhùn ọgbà kọ̀gbà náà lẹ, yóò sì débẹ̀ ẹ rí i pé ìṣẹ̀ṣe jẹ́ ohun pàtàkì. A jẹ́wọ́ afọwọ́sí ẹni ká máa ṣe àdúpẹ́ fún. Ọlọ́run a bá ní wò ó. Ìlọsíwájú ìyá à ń fẹ́, Ọlọ́run á jọ̀fún oríṣe fún ni fún gbogbo ohun yìí à ń fẹ́ fọ́tẹni ọwọ́. Ẹ̀yìn yẹn mo á dúpẹ́ pàtàkì ẹ̀dọ̀ fún mẹ́wàá Dowu Nestor Isakete bí mo dúpẹ́ ọ fún púpọ̀. Mo dúpẹ́ ọ̀dọ̀ prefe yóò wọ́pọ̀ bẹ́ẹ̀. Gbogbo wọn lájọ ṣe reunion eríṣiríṣiríṣi àti gbogbo àwọn jẹ̀nà gbogbo àwọn olóyè òrò lájọ ṣe reunion títí lè àfubẹ̀rẹ̀ ọdún náà. Ìsẹ̀yìn ẹ lífún ṣàdúrà. Àdúrà mi ni pé gbogbo àwọn ìyá àjọṣọdún yóò kó òkèrè á wálé ọdún. Ìpín wọn wálé ọdún ayọ̀. Ẹran ńlẹ̀ lukọ́lukú wọn sì padà sí ibi iṣẹ́ wọn ayọ̀. Ibi iṣẹ́ wọn ò ní bàjẹ́. Ìlọsíwájú ọmọ wọ̀ fún wọn. Àwọ́káwọ̀ yẹn sì wọlé. À ní lọsíwájú. Àlàáfíà ni máa jẹ́ tiwọn gbogbo gbọ̀nyán bọ́mọdé. Wọ́n a máa bá ọ̀nà sáyọ̀ àti àlàáfíà. Kò ní sí wàhálà kan fọmọdé, kò ní sí wàhálà kan fàgbà. Fún Ọlọ́run wọn sì dáni sí fọ́dún náà òmíràn yìí ń bọ̀ wájú. Tọdún òmíràn yìí ń bọ̀ wájú fọ́ bá gbogbo ọsẹ́yé abániṣẹ́yè rere. Fana àlàáfíà afúnmọ́ṣe pẹ̀lú àwọn ọmọ wọn àtàwọn ìyàwó wọn àtàwọn bàbá wọn. Àdúrà mi nìyẹn. Ọlọ́run ní jẹ́ rí wàhálà ànírógún Benin á túrò ju bá a ṣe ń fẹ́ lọ. Yeah.
elegede boro ona igbi boro obi ni jobu alohun jo kamie la bi to ba ko yanrin kadesi o le atula lo bo ko ato kadesi o pa kami fama ni odo yen kadesi o kurugbe kurugbe erin do o gala ku erin do to